Bàbá Láídé. Kí ló dé tó já pé gbogbo ìgbà tí mo bá ti wá sọ́dọ̀ rẹ̀, tí mo bá ti rí ìwọ àti ọmọ rẹ báyìí, ìgbájú ìgbámú báyìí ni kẹríkẹrí bá lò ní. Ó sì wá lù bí ìgbà tí wọ́n bá lù bẹ̀rẹ̀. Kí ló dé? Ọ̀rẹ́ mi ò ṣeun. Olódo kò mọ̀wé rárá. Kódà, káwọn tíṣà ẹ̀ bá fẹ́ ya odo rẹ̀, ṣe náà tún máa ń ya etí ẹ̀ sí. A kàn ń sunkún nínà ni. O tá à ń wá lọ sí Sokoto, o ti wà lápò Sokoto wa. Iléèwé kan wà tó jẹ́ pé tọ́mọ ò bá lè fìdí ìgò kọ kóra ẹ̀ tó bá débẹ̀, ọpọlọ rẹ̀ á jí pépé. Kódà ó ti jẹ́ pé ẹni tí ayé ti sọ fún ipé kò lè soríire. Tó bá débẹ̀, ó di dandan kó soríire ni. Ibẹ̀ nìkan lèmi ti rí i tó jẹ́ pé ńgbà tí àwọn ọmọ bá wà nínú yàrá ìkàwé wọn, wòlíì náà kún wà nínú ilé tiẹ̀ tí ó mọ gbàdúrà fáwọn ọmọ kí wọn ó lè soríire. Àwọn tíṣà wọn mùsèmúsè wọn dánú sémúsè. Kódà àyíká wọn ó rẹwà, ó dùn ún wò lójú. Ọkọ̀ sì tún wà tí wọ́n fi ń kó àwọn ọmọ. Kódà ọkọ̀ tí wọ́n dángájíá ó yàtọ̀ sí àwọn ọkọ̀ iléèwé kan dákúdájí tó jẹ́ pé ńgbà tí wọ́n bá dé rèébi ọ̀nà ńlọkọ̀ wọn ó takú. Ìgbà tí n ò bá rọ́nà àbáyọ mọ́ ọ̀kadà lókùn tí wọ́n fi máa kọ́mọ kiri. Ìgbà táwọn ọmọ ò fi wá déléèwé àgàrà ti dá wọn. Ṣùgbọ́n tí wọn ò rí bẹ́ẹ̀ o. Kí ló ń kọ iléèwé yẹn àti pé ibo ló wà? O ṣeun. CAC Miracle Garden Academy. Àwọn wà ní ìlú Iléṣà ní Ìmọ̀. Ìdojúkọ LA Primary School ọ̀nà tó gbabẹ̀ kọjá yẹn òun là ń yọ̀ síjà sí. Ní gẹ́rẹ́ tẹ́ bá ti tọ̀nà lọ, ẹ béèrè CAC Miracle Garden Academy. Tàbí fún ìmọ̀ràn tàbí ìbéèrè, ẹ pe àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí. TAC Miracle Garden Academy. Ibẹ̀ là ń fọmọ lọ́wọ́.